Jéhovah, Jésus Christ, Michael et Memo, on y est avant de faire pour me la chambre à Corinne. Nous voyons, on va camer mon lit de la chambre. Il dit mon nom, tayo ni mo fi gba olorun baba mi sbj osofa nitori ke mo fi ayo fi gba ase yi yo ni faya nitori ke mo fi dunu fi gba mi o ni mo sare yin ese kese te le se to le mu ko jiji damu wahala te ba ni ola dura owo yi ti mo nfi dunu fi gba keke bi baba yin gege bi oluso lori oke yi ese na ko lohun ko dari ji yin patapata leyin okojo odun ijo yi e ma ma kole mole e ma ma lo moto titun igba otun ma de baye ogo yin ma di otun ibukun yin ma di otun e o ni sagbeje e o ni toroje ẹ ò ní tọrọ ná ẹ ò ní tọrọ lò tí ó gbé ẹwọ mi láṣọ lórúkọ jésù aṣọ iyì ọlọrun awọ yìí níbi iṣẹ yẹn ò ní tẹ ní ọnà jíjẹ yẹn ò ní ṣá ní ìrìn àjò ẹ ò ní bàjẹ ẹjẹ yìí ò ní ṣàn ní títì yóò máa dára fún yín ẹmí ọrùn kò jọba lè ní bí ẹ ṣe ń wọ kéèjì náà tẹ ó máa ń kọrin káwọn ogun ọrùn kò sọkalẹ wá kọ́n ti ẹnu yín sọ̀rọ̀ sí wa kọ́n ti ẹnu yín múnú wa dùn kọ́n ti ẹnu yín kí ẹ̀sìn yín kò bá lè jẹ́ tẹ́wọ́gbà àdúpẹ́ tó ti gbọ́ lọ́wọ́ sọ́fà ògo ní fọ́nkọ́ ẹ lókè ọ́ ògo ní fọ́nkọ́ ẹ lókè ọ́ ògo ní fọ́nkọ́ ẹ lókè ọ́ jésù olúwawa àṣẹ ti bábá orí ọ̀fẹ́ ti ọmọ ìdàpọ̀ táwọn èèyàn mímọ́ nítorí pé ẹ̀yin wọ̀ mí láṣọ lẹ́nu aṣọ yín ò ní fàyà ẹ ò ní yà wẹ̀rẹ̀ ẹ ò ní síwín ẹ ò ní ṣàgbékẹ tó jẹ ògo yín á máa bùyàn sí jésù olúwawa àmì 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 lórúkọ jésù àríyá méje àríyá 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 hallelujah ẹlẹsìn. Ejo,
Thank you.
drive up. Thank you.
Thank you.
yiba. E yiba. E ma fitre le witele mba ipe Olorun shanu fun mi. Gege bi seun ife re. Gege bi ronu pa nu re. Ni roko ja mi nu kuro. We mi ni awe mo. Kuro na se dede mi. Ki o se we mi nu. Kuro nu ise mi. Tiru mo je wore koja mi. Ni igba gbogbo. Ne se mi nbe niwaju mi. Iwo. Iwo ni mo se ni mo se si. Ti mo se gbogbo yi niwaju re. Ki le da ora re. Ni igba ti mo ba n soro. Ara mi ko le mo. Ni igba ti mo ba n se idajo. Ki e si. Nna se mi lagbe bi mi. Ati nina ise. Iya mi si iloyo mi. Kíyèsí ọ̀pọ̀ fún ìtọ́ nínú àti ní àìkọ̀kọ̀ ìwọ ọkùnrin ìmọ̀ ọgbọ́n fẹ̀yẹ Jésù Kristì wẹ̀mí èmi ó sì mọ̀ wẹ̀mí èmi ó sì fún bẹ́ẹ̀ gbogbo lọ níbi bọ́ ọ̀yà tó dídó káàkiri gbogbo tí ìwọ ti rọ kan kó lè máa yọ máa ojú rẹ mọ́. Kúrò lára ẹ̀ṣẹ̀ mi kí ìwọ kó sì nù gbogbo aṣojúdé gbogbo kúrò dáyà sí sínú mi ọlọ́run ó sì tún ọkùnrin oṣù sínú mi má ṣe ṣáàmì kúrò níwájú rẹ kí o má sì ṣe gba ẹnu mọ́ ìlọ́wọ́ mi má yọ ìbàdá ìpadà tó mi wá. Ìṣèfíìmù rẹ̀ gbé mi dúró nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ̀ ìmẹ́lẹ́ṣẹ̀ yóò sì máa padà sí ọ. Ọlọ́run bá mi lọ́bẹ̀ jẹ ìwọ ọlọ́run padà mi àpọ̀ mi ní máa kún un lórí kíkan olúwa. Mo ṣí mi ní ìdí ẹnu mi ní ọba fi ìlẹ́kùn ọdún mo fẹ́ kú sí mi ìbáwọ̀ nínú rẹ̀ gbọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ fífa ẹ̀kọ́ lọ́rùn ìgbẹ̀ jẹ́ ọkùnrin ìgbẹ̀ jẹ́ àti ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ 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 ṣùgbọ́n rẹ̀ sí mi. Nígbà náà ni inú rẹ̀ yóò dùn sọ́kàn náà mi ní ọjọ́ ìgbà tí mo bá ní àwọn ìlú ìlú mi fi tú àti orí ayé wọn ní gbogbo wọn ni wọn jì kó bá ra jì kó bá ra jì kó bá ra. The heart of the Lord and the fullness thereof, the world and they that dwell therein. For he has founded it upon the sea and established it upon the Lord. Who shall ascend unto the hill of the Lord? Or who shall stand in the holy place? He that hath clean hands and a pure heart, who hath not lifted up his soul to vanity, but sworn deceitfully. You shall receive the blessing from the Lord and righteousness from the God of his salvation. This is the generation of them that see thee, that see thy face, O God of Celestia. Lift up ye head, O ye gates, and be ye lifted up, ye everlasting doors, and the King of glory shall come in. You will be the King of glory. The Lord strong and mighty, the Lord mighty in battle. Lift up ye head, O ye gates. Even lift them up, ye everlasting doors, and the King of glory shall come in. Who is the King of glory? The Lord of hosts, he is the King of glory.
Amen. Gloria. Thank you.
He said the service conductor of today is actually representing him and his angels too behind him. Ìtòrí náà mo ṣe máa ń gbìyànjú kí n dé ká tó bẹ̀rẹ̀ sí lẹ́ni náà títí bẹ́yẹ mo gbé tó ṣe jù bẹ́ẹ̀ lógún. Bó o jẹ́ bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ bá ilé ẹ̀jẹ̀ sí. Mo máa ń gbàdúrà láti wọlé àbí kí n gbàdúrà fẹ̀jẹ̀ tó máa gbẹ́sì èmi ní àdúgbò ọdún pẹ̀pẹ̀ lógún. He said that is why for the harvest every year he always make sure he comes here before the time, but today he has been around, so he has a need to hold up there, so that is why he's not here. But remember, he always prayed and handed over the mic to whoever he said she was. Hallelujah. Hallelujah. So there will be some little amendments before we go further for the announcement. Ẹnikẹ́ni tó bá wà mú pẹpẹ tí ó bá gbé èsì pẹpẹ ó kú ẹrù pẹpẹ. Anyone that conducted the service. Kí a lè ṣe ká gbogbo ara mo fi kí. Hallelujah. Hallelujah. He said because he's the one in the altar, so he's making one of you amendments. Anyone leading the service is actually the one bearing the load of the congregation. So because the prayer that comes out from his mouth is not for him himself but for the whole congregation. Ẹni tó lágbára ohun ẹrù ẹni tí kò lágbára àìyàn ṣe látò nínú ṣàánú fún wa láti inú pẹpẹ wá fún gbogbo èèyàn bẹ́ẹ̀ lábá lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ bàbá. Bàbá rẹ nìkẹ́ni tó sọ kọ́ mí nìbí kan ẹ sọ fún gbogbo kan ní bàbá òṣèlú ọ̀gbọ́n ló dájú ọ̀rọ̀ sí. He said the first example is when we are reciting Psalm 51 and it should be have mercy upon all us, O God. Not have mercy upon me, O God, because he's the one bearing the load of the congregation and the congregation too, because we are all powerless before God Almighty, we have to say, have mercy upon us, O God. So the service conductor should not pray for himself alone, but for the congregation of the Lord. Hallelujah. Hallelujah. Ìkejì ni wípé bàbá sọ fún wa pé èdè Yorùbá lágbára púpọ̀ nítorí náà ìrẹ́ ó lọ́wọ́ ju ìwọ lọ. Nítorí náà ìrẹ́ nìkan ṣó láti ṣẹ̀ sí náà ìwọ torí ìwọ ó ní òwò. Kẹ́bí o ti sọ ìrẹ́ ó ní ọ̀wọ̀ ju ìwọ lọ. Wọ́n yìí sọ fún wa ni mo sọ fún yẹn o. He said bàbá Ọ̀ṣọ́fà even said because of the Yorùbá language has a lot of respect, so it should be, it is you should add respect to that God Almighty when we are saying it. Àti fún àbúrà ìdákẹ́jẹ́ àpèlé àkọlé rẹ̀ ni èdí bàbá ìyàmà ẹnikẹ́ni tó bá sọ pé kò jẹ́ bẹ́ẹ̀ ni kò lọ dájọ́ ti ẹ̀lẹ́ èdí bàbá tó dá ilẹ̀ òfin wa olóúnjẹ èdí bàbá ìyàmà. And for when the time for prayer, after the silent prayer, it should be Eli Baba Yahwa. Anyone that says it's not so, that person should just leave us because that is what it was given to us by the Father himself. So Baba said his angel is with the service conductor, he's not him alone that is there. Hallelujah. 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 One other thing to add, please.
Gbogbo nǹkan tí nǹkan tí máa jọ máa jẹ lónìí ní ìjọ yìí kò ṣe ní olóhùn máa yìí. Our father said whatever thing he will be today is just the knowing of God Almighty. Ó jẹ́ ìyẹn àkọsílẹ̀ àti àsọ tẹ́lẹ̀ bàbá ọ̀jọ̀fà àṣẹ ọ̀run dẹ̀fà ni ìyẹn ò yẹnikẹ́ni kò lè yí padà. And it has been ordained by God Almighty and has been proclaimed by the founder of the church and the authority from heaven has assigned it. Hallelujah. Hallelujah. And this is now wọlé nínú ìjọ mímọ́ yìí. Ẹsẹ̀ ni òye. And he said, till he is going to go to rest, he will not do away with this chant. And títí gbogbo wa máa fi wọlé níjọ mọ́ ẹsẹ̀ wa ò ní yẹ. Amen. Láyé ó gbọ́dọ̀ dúró sórí òtítọ́ àti òdodo. He said, ìlànà òjò ìjọ mímọ́ láyé sọ́tún àbí sọ́tún. Ìsájú ìbẹ̀rù Ọlọ́run, ìbọ̀wọ̀ ènìyàn, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run, ògbẹ́bí yẹn. And the fear of the Lord and the respect to human being should be our priority and to stand firm on a solid rock. Ìkọ́dúnkọ́ àgbẹ̀ jọ̀wọ́ Ọlọ́run fi àwọn lápò wá lóyò yìí. God actually protect us mightily in this church. Ẹni kan ló gba àdúrà ìjẹun ó ṣàlàyé Ọlọ́run fi pò wá ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò gbọ́dọ̀ lọ Ọlọ́run. We must not test our God. Àìsàn tó wà láti àwọn òyìnbó sọ pé ìbílíjì nìkan ní òwò ẹ̀ ìbílíjì ẹ̀. À á kó ara wa lọ sí Basilica láti mẹ́kọ. Gbogbo iwájú ẹ̀ bó ṣe wà yẹn. Àwa mọyì Basilica yẹn nílùú. Àwọn tó tẹ ìṣọ̀rọ̀ ajé. Ibi tí wọ́n bá ti ń ṣọ̀rọ̀ ajé wọn kì í fi sílẹ̀ bẹ́ẹ̀ ká bọ̀ torí ibi tí gbogbo àgbáyé wá tí wọ́n ti wá gbé orúkọ Olúwa. Tí a bá ti délé a sọ pé mo ti jíṣẹ́ fún yín bá ò bá rí ọwọ́ ìlú mímọ́ láti tún iwájú Basilica yẹn ṣe torí gbogbo àwọn tourists tí wọ́n wá síbẹ̀ ni wọ́n wá sí ilé mi wọ́n sì fi ìlú kọ́ sí àwọn ìlú. Ilé ti sọ wípé òtítọ́ di ọgbẹ́ ọ̀rẹ́ ìfẹnukonu ọ̀tálẹ̀ ẹ̀tàn. Tí a bá wà pẹ̀lú ara wa tá ò bá bára wa sọ òótọ́ ọ̀rọ̀ à ń tan ara wa jẹ ni. Nítorí ìdí èyí àwọn ọdún ní kí n sọ fún yín wípé tí ìjọ mímọ́ ò bá ṣe nǹkan pẹ̀lú wájú Basilica yẹn ìlú à gbé ìgbésẹ̀ torí àkísàpà tán ohun ẹni níjẹ́ ti ni. Iṣẹ́ àkọ́kọ́ tí ìlú ràn mí sí ìjọ lẹ́yìn eléyìí ìlú jẹ́ kí n mọ̀ pé àwọn ìyá wa wọ́n ń kọ́ ilé ńlá kan. Mo rò pé àwọn women fellowship màmá Ọdẹ́yẹmí ni mo mọ̀ tí wọ́n ní ìjà mọ ìyá wa sí ọ̀dọ̀ mi nígbà yẹn láti lọ owó ilẹ̀ a sì ṣèpàdé nílùú lórí ẹ̀. A rí i pé ibẹ̀ yẹn ilẹ̀ Nazareth High School ni. Ṣùgbọ́n ìjọba wọ́n fẹ́ lò lára ilẹ̀ Nazareth High School wọ́n fẹ́ lò fún Technical College torí ibi tí wọ́n láwọn fẹ́ resuscitate Technical College sí a ti sọ fún ọ pé ọ̀nà síbẹ̀ ilẹ̀ yẹn Celestial Church of Christ Worldwide wọ́n ti register pẹ̀lú National University Commission. So no go area òun ni ibẹ̀ yẹn. Ṣùgbọ́n Yorùbá sọ pé nǹkan ò kí ń pẹ́ jọ ní nǹkan lójú. Ìyẹn ló jẹ́ kí wọ́n fún ọ̀pọ̀ lọ́gẹ̀dẹ̀ nígbà tó kó abọ́ ọ̀gẹ̀dẹ̀ kan ó bẹ̀rẹ̀ sí ìsira ilẹ̀ ẹlẹ̀. Ọlọ́gẹ̀dẹ̀ wá tó bá nǹkan mú fún ẹ kí ló ń ṣe báyìí fún olódà abẹ òun lè jẹ tó yìí tó ti rálẹ̀ ẹlẹ̀ yẹn mo mọ̀ pé wọ́n lè jẹ́. Ìdí tó ń fi ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan ò kì ń jọ oní kò kì ń pẹ́ jọ oní nǹkan lójú tí ó bá sì ti ń jó ni ká fi jólẹ̀. Ìyẹn ni iṣẹ́ kejì wípé kí ìjọ mímọ́ kí wọ́n jọ kí á rí àmì torí àwọn tó ń tráì.
gbogbo ileke ileke gbogbo wo ni gbogbo e lorun oba lori oba na la tun padada si kabesi ile bayi won ti de bi bayi awon omo odun na kabesi ile bayi won ti de bi bayi iyen lo fe ni ise ye bi pe ki jo bo te je pe won clear gbogbo leyen ki gbogbo awon to fe mai push won ti ri pe eleyi o tun belong si o belong si ijo mimo lo ni fun university project ti ijo mimo wa lori e iyen je ise keji ise keta ni pe ti ibi ta mo iya ba ko bible fellowship ti won ko ile la si yen ibe yen a ti se pade a ti sọ fún wọn pé ilẹ̀ yẹn wo kò sí nǹkan tá a fẹ́ ṣe sí wọn ti ná owó púpọ̀ níbẹ̀ a máa kọ́ọ̀tì ilẹ̀ yẹn kúrò ní àkọ́ọ̀tì kúrò lára ilẹ̀ nazareth high school a wá pẹ̀lú àwọn owó student a ti ṣe ìpàdé àkọ́ọ̀tì ilẹ̀ yẹn kúrò ní ibẹ̀ ṣùgbọ́n bá a ṣe ń gbìyànjú láti ṣe ìyẹn a discover wípé gọọmenti sọ fún wa pé technical college project tí àwọn fẹ́ resuscitate ní mẹ́kọ pé àwọn ọmọ ìlú ló kọ lẹ́tà sáwọn àwọn sì fẹ́ ṣiṣẹ́ bẹ̀ ṣùgbọ́n lókun state ń sìn yìí nílùú kan a bá fẹ́ kíjọba wá ṣe nǹkan ìlú yẹn náà kọ́kọ́ wọ́n á rí pé wọ́n wà committed wọ́n serious pẹ̀lú ẹ̀ sójà tí wọ́n bá dá sílẹ̀ tán gbogbo àjọ bójútó ìtorí ìdí èyí wọ́n ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ pé ó jẹ́ 2 blocks of 4 classrooms each lába náà bẹ̀rẹ̀ sí lọ ṣe lábájọ́ kì á máa sọ fáwọn ìyá wa bá a ṣe ń tẹ mákẹ́ẹ̀tì ilẹ̀ wọn kó lára ilẹ̀ nazareth à ń fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí bó tiẹ̀ jẹ́ a block of 4 classrooms torí níbi tá a ti kúrò wọ́n ní building wọ́n ní building tí wọ́n lè bẹ̀rẹ̀ school yẹn wọ́n ní bí building mẹ́rin níbẹ̀ tí wọ́n lè bẹ̀rẹ̀ wọ́n tẹ̀fẹ́ wá fún innovation níbẹ̀ tí wọ́n ti wá mọ̀ pé the land had been registered with central university commission they could not use it again so wọ́n fẹ́ ká ṣiṣẹ́ bẹ̀ lába ní a sọ fún ẹ̀yin bàbá wa wípé nílẹ̀ yorùbá à ń kọrin kan ìyá máa ṣọ igbe nǹkan o ẹ̀yin lẹ́ni wá o ìyá máa ṣọ igbe nǹkan ẹ̀yin lẹ́ni wá o so ẹ̀yin yá wa ẹ máa ṣọ ẹgbẹ́ wa kan project government science and technical college ní ìmẹ̀kọ a ti yọ ilẹ̀ igbó lára ilẹ̀ tá a fẹ́ fẹ́ lò ṣùgbọ́n kẹjọ kẹràn wá lọ́wọ́ láti bá wa erect a block of 4 classrooms àwa ìlú náà ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ olùwà tó ti ràn yín lọ́wọ́ téèyàn bá tẹ̀lé tẹ̀lé ń ṣiṣẹ́ sí yẹn láwọn ìpè nǹkan tá a sọ yẹn ẹ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ olùwà bá wa ràn yín lọ́wọ́ àwọn iṣẹ́ tí ìlú rán mi nìyí ní agbára ọlọ́run táwọn àti rí ipa níwájú basilica fún clearing ìlú àlọ clear ẹ ṣe púpọ. Hallelujah. Ẹ bá mi fún ká dáadáa tẹ́lẹ̀. Bàbá Bájọ sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀yà ìlú wọn sì ta. Màmá wọn kàn ṣe celebrity ní Agilinti. Ṣé wọn lè dìbò? Ẹ mẹ́yọ ẹ̀ sámi àtibàdà. Ẹ dìde ẹ̀jẹ̀ kán mọ̀ yìí. Àwọn ni chairman ni kò sí iṣẹ́ rí. Local council. Àwọn ni ẹ pàtẹ́ wọn fún wọn. She came to my birthday and within 2 days. Ìfún ayé wọn yí padà àwọn tó jẹ́ igbákejì tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ kọ́lẹ̀ ṣẹlẹ̀ tó lè yí ìfún ayé wọn padà kọ́lẹ̀ bọ́ sí ipò kíní. Bó ṣe jókòó yìí ẹgbà ju mílíọ̀nù náà bó ṣe jókòó yìí because you left your place and you came to see the video tó wá máa kú òní bí yìí gbogbo ṣùgbọ́n tó wà láyé ẹ̀ pátá ó yá ilẹ̀ máa gbé. Sọ fún ẹ wípé nígbà tí wàá fi jáde lónìí tó máa di ọjọ́ mẹ́ta.
my chairman is here as well, Alaji, and the gentleman, the vice chairman, similarly, never been part of the whole house came, had a woman, a control to my lady. I am part of you, right? We are in the same house. I am part of you. You are part of me. God bless you. But when you tell what is in position, we acknowledge you, Akin Kupo, a quick day. Lord, God, you think what you want to say? There are two capital G's, God and government. God and government, any religion, Joba fi, Joba fi she, Oshie she, Koma kaye, Joba ati. Our Lord, our Lord, we are here. Emmanuel, we need to turn on your radio, go see the phone, you remember. Talon mi na lati jade agba na ijoba ni e awon ijoba wa la toke dele lodu ko Jesu mo se ise awon ma ye won e prince aye ni aye ni aye ni akoko yi o ma tu agbebe yi lada mo ki gogo yi pata don't have to waste your time mo ki my dear brother he's here, he's also a political leader, APC political leader. My dear brother, honor is my name is Bolaji Pinto. And that was the father I come in at our home. And he's a political leader as well on Lagos Island and Nekam, the state level and national. My dear brother, God bless you. Thank you so much. And she demands that you have Congo. PMO and your Congo, big government ever food. Last year, we wanted to come here. But we should go along on the shore, along the way, 40 years. That's a cookie. That's a cookie. What's a cookie? Let me. It's a cookie cookie. Oh, something for you all, my year. It's a cookie cookie. Oh, wait, yeah, you want? Don't want to do something to a cookie. So, go, cookie. What do you get me? I'm not going to jump up. Oh, my, cookie. Since that can be in the international headquarters church, I think that for we pay it should have a standard presentation. To attend with your master below, to every celestial church member should be proud to be below to Oluwa your Ahoma. Again, so meaning, I shall rule as you there. Okay, please, let's not get your voice. One candidate from the parties. Hallelujah. I will go from alone, Baba, at your home. I'll 2 to 3 minutes. That is actually your committee plan for cathedral. Apart from the church, cathedral as a building on itself that we are looking at the screen, we want to use this video to tell us that we have, is where we have the pastor's chalet, the shepherd's lodge. We have a reasonable size of hall that will accommodate our church members whenever they want to have probably wedding or naming ceremony. First, we will go straight to the church building, the main cathedral, as being shown on the projection screen. If we take a proper look at it, we realize that what we have on the ground, we have a couple of additions to it. The first is the lift elevator that is introduced in the ground. That is where you have the cursor going on the screen. And also, on the right side, we have a facade that is covering the staircase. We have railings, that one is done already, on the ramp that is going up. Then, we can see our mercy land at the back. At this point, we will take a look and take us down the
real axis of the proposal. The first building that the council is highlighting on the right is three-story building. The ground floor is all A, where we can have a mini naming ceremony entertainment, while the first floor is a three-bedroom flat and an office for the pastor. We call it Pastor Challenge. The second floor is three-bedroom flat and an office for the shepherd. We call it Shepherd's House. And the third floor is another hall solely for the church activities whenever we have a larger house for meeting. If we look directly at the back, where the cursor is, we have another three-story building. First, we would like to let you know that we have measured the existing site, and everything we have on this proposal is fitting into our existing land square meter available. On the ground floor, we have the candle factory, the water, subject to hot water factory. Then we have two shops for our church workers' wives. While on the ground, on the fourth floor, we have two units of two-bedroom flats and two units of mini flats. On the second floor, again, two units of two-bedroom flats and two units of mini flats. And on the third floor, this is supposed to house our church workers and to have private chalet for when we have special visitors. Right at the back, at the extreme end, which is facing the church, I want to use this medium to explain. There's a reason why we reduce the size of the building facing the church. First, to allow for clearance of our entrance facade, so people will be able to see. Oh!
wakati ọ̀pọ̀ yìí ohun ta ro ohun ta yẹ ro gbígbẹ ko ṣe é ṣe o. Evangelist Olariwaju Pius
ọ̀dá mọ ipò wọn nínú ìjọ mímọ́ ọ̀dá kápọ̀ àmì wọn ní bàbá fi ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nílọ́wọ́ láti ọ̀gbọ́n yìí tún fún ìjọ mímọ́ ibi tí a kọ́ àdúrà nínú ibi kan dé yẹn wọn ní ọlọ́run lò lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ wọn sì lọ síwájú ó sì fara hàn ní ojoojúmọ́ ó yẹ kó wà mí gẹ́gbà ti gbọ́ bá a rí pé màmá wa ìyàwó wọn olórí wọn ni wọn wá fi ara hàn nígbà tí màmá sì ti fara hàn àti rí bàbá náà ní mọ ìwé ni màmá bá ń gbẹ́jù mí sí bàbá fáyọ sàyẹ òmùṣà ni ó ṣe kó yàdídìkọ yàdídìkọ èyí ní àmì náà màmá wa fún aṣọ àjọ náà ní àṣẹ ti bàbá wọn ti ẹ̀mí mọ́ ẹ̀rí ayọ̀ ìlú ayọ̀ ló máa gbà ní ẹbí náà a ò nígbà tẹ kú a ò nígbà tí bàbá jẹ jésù olú ọwà. Mọ́dà Sẹlẹ̀nsíà Abiodun Adéfẹ̀sọ̀. Màmá Adéfẹ̀sọ̀ ẹ bá ti mọ̀ wọ́n àwọn ní bàbá àṣọ ayọ̀ ọ̀gẹ́ bí alága obìnrin fún women council tí màmá Súdẹ̀ ní tẹ̀lé omi iṣẹ́ náà lè lọ síwájú káàkiri káàkiri gbogbo àgbáyé nínú ìrántí láyé ayọ̀ ládó jẹ́ fún ìjọ wípé orí òfin láyé mo rántí iṣẹ́ màmá wa àti ìdílé bàbá Adéfẹ̀sọ̀ iṣẹ́ tí bàbá Adéfẹ̀sọ̀ ṣe fún ìjọ mímọ́ àwọn náà gbé ilẹ̀ ńlá kalẹ̀ fún wa nínú ìgbòho ní àbílọ́kọ́ ibi tí àwọn àtẹ ìwé níbẹ̀ ilẹ̀ náà pọ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn ṣe yá kò lè kà nínú ìdílé bàbá Adéfẹ̀sọ̀ pé náà lónìí àmì ẹ̀yẹ yìí tí a fún bàbá wa àti màmá wa wọn tọ́ sí wọn jù bẹ́ẹ̀ lọ ìgbàgbọ́dá ẹ̀sìn. Mọ́dà Ìṣẹ̀lẹ̀ṣíà. Jésù bẹ́ẹ̀ bá kọ́ ọ lẹ́nu màmá Adéfẹ̀sọ̀ alẹ́ dákúgbẹ́ tó báyìí tó máa ń mẹ́kùn àpá ọ̀rẹ́ kí ló ti ṣe. Aleluya. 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 Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí Ọlọ́run dá mi sí. Late matron of CCC International Headquarters Church. Mama Sule Ideni Iya Ijo fún Ijo International. Mama Tore Ruwa yìí fún tó bẹ̀ mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀bùn ńlá gan-an. Mọ̀ ẹgbẹ́ bàbá ọ̀ṣọ́ wà mí ẹ̀jẹ̀ bá gbé bá sí àsùnmọ́ mi ẹ̀ gbé bá sí àtọ́rí pé màmá Sọ́lẹ̀ lé mọ́ màmá Sọ́lẹ̀ lé òbí ìjọba ṣeré bẹ́ẹ̀ ni màmá ọ̀ṣọ́ pẹ̀lú àwọn màmá tó dúró wọ̀nyí bàjẹ́gbàtú mi lò bá ilé ni ẹ mú ìwé wá màmá akọ̀wé fún yín ẹ mú bá èrò wá ẹ bá ti màmá ẹ̀bùn ẹ rí pé màmá ìjọ wa ni màmá Sọ́lẹ̀ yìí torí ẹ ní ẹ̀bùn wọn ṣe yàtọ̀ gbogbogbò torí náà màmá ọ̀ṣọ́ màmá ọ̀ṣọ́ màmá ẹ̀bùn náà rí ti màmá
ilé ọlọ́run ẹ̀yìn tó kú àlórílẹ̀ gbogbo ajá yìí sí àlàáfíà ọlọ́run yóò máa bá yín gbé ẹ̀ẹ́bùn náà rí orúkọ ti bàbá ọmọ tí ẹ̀mí mọ́ àwọn aṣọ́lẹ̀ ilé olùkọ́ fún ní ìsìnkà ìrẹ̀ yìí àwọn àbúrò àwọn ẹbí ìtọ́jú sílẹ̀ ìgbà gbogbo àwọn sí ní orúkọ jésù ìlú àwa ẹ̀bùn ìyá àti báírò wa. The home of the Lord is
Aleluya.
Thank you.
Each
Don't be down on my door. You know me. I don't want to.
Thank you.
Shut up.